Vigia birozone, bifika. Sanea gisiru rahamane. Mazala kolibi la veika. Mazala kolibi la veika. La veika, la veika, sadeika. La veika, la veika, sadeika. Tesulu shawaki libi hawaka. Yahya Zolati Adi Mugon Yahya Zolati Adi Mugon Mimashira Biku Mimashira Biku Mimashira Biku Mimashira Biku Mimashira Biku Mimashira Biku Nafri Diwai Faita Diku Dawa أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسكي الله ومحياي ومماتي لله رب العالمين قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين صلاتي وتسليمي وأزكى تحيتي على المصطفى المختار غير البرية صلاتي وتسليمي وأزكى تحيتي على المصطفى المختار غير البرية I'm
Gbogbo awa jama ti aba ma pe ninu beti yi Olorun lo ja dodu yi ki sagara wa to ba do loju be ki Olorun lo so dodu yi da ku ba ti ko si Olorun na dada Allahu akbar Allahu akbar ada bi pe nti wi ko ti ye ko lu ka wa dada to ba da loju pe ke se pepe ku de re abi ku ndi to ni aba wa dakoda ko na wa siri ti je bi na aya ko lo to ba pe olorun lo fa se si to fi dodu yi da ku ba nti bo si olorun na Allah Allahu akbar baba to ba dawa loju be das ma pala lo le se be ka di de lori ese wa de kan kan Allahu akbar kabira Allahu akbar ka jo kun tori Olorun mo ki baba wa imam agba patapata yeyan fu ilu geti ati agbegbe re ayyakum Allah baba wa الشيء الفتن التبن بيو باتي بيرو فاتلي ايو مورا بابا وامامو غوغو بيتي اياكم الله بيجا بيدي كبابو همو افا يرتي ni bi ti won ma fe yin ati ni je beti ayo le ko to bi to won fe yin reti mo ki baba wa imamu ẹnu ẹ̀mí gbogbo àtọ̀pọ̀lọpọ̀ àlàáfíà lẹ́yìn rẹ̀ ẹ̀rọ bá sàmì dáadáa yóò rí bẹ́ẹ̀ fóun náà mo kí àwọn bàbá wa mẹ́yìn mẹ́yìn alápọ̀ ọ̀tún bàbá wa ìmáàmù àti lẹ́pọ̀ àlàáfíà mo fi bàbá lágbàjì kí yín gbogbo àwọn oníráwà níbẹ̀ bá fẹ́ kí wọn tí ó dùn mọ́ wọn ẹ sáfẹ̀yàn mẹ́ta kí wọn ẹ fi bàbá lágbàjì kí wọn ẹ̀fi tájú lè mú mi ní kí wọn ẹ̀rọ ẹ̀fi bàbá lámú ní mu ẹ̀fi kí wọn ẹ̀dàkùn ẹ̀ bá ń kíbò sí Olorun dáadáa. Allahu akbar gbogbo àfáà tó kù kàn jẹun ni gbogbo ẹ̀sìn bá dé àwọn tí kì í sá fúkú àwọn oníráwà ní ni wọ́n ti di kú márawà ní tí wọ́n wé nì gbogbo ẹ̀sìn ká bá dé wọn oníṣẹ̀ṣẹ̀ lọ lé gbogbo táàbí jà ń bẹ lábẹ́sàlẹ̀ ẹ jogún rẹ papọ̀ ní mo kì í púpọ̀ mo kí gbogbo àwọn mẹ́yàmẹ́yà bá kó àwọn alága ẹ̀yìn ìyá olóyè àtàwọn ẹbí àtàrà mo wá kí àwọn olóyè ọba ìlú gbogbo ògbẹ́tì ẹ dákun ọba ń ṣe ṣéhùn ẹ tún bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. ó fi hàn pé àlífà wa gbogbo ògbẹ́tì àti agbègbè rẹ̀ àlífà pátápátá yẹ́yẹ́ nǹkan méjì ni wọ́n fi rán mi lé sàláàtì yẹ́yẹ́ lónìí kí n wá ṣe àmọ́ ńgbà tí mo fẹ́ kí àwọn onílùú náà àwọn tí wọ́n ní àṣẹ ìlú tí wọ́n lè gbéni ní dákàdákà tí wọ́n lè dani síásíá àwọn ọba ìlú ni bá a bá sì ti rí jòyè ọba àti rọ́bà ẹ tún máa ń kíbò sí i ṣe ìsọ ọlọ́run tó nípa jẹun rí lọ
Allah ma fi da be bo. Amen. Eka Islam kuni beti. Woni so ko ini le salati. Nere ye ka ba wa kan ni pe ko mi mbo ni mbo lo ba lu wa beti fe gba. Ate yen jo yere. Awon ta pa ni eza hu ka ka ga ya sang dia. Ka ye mo so asin ko yen. Mais à balo mitio ni hoti Allah Allah si ban ki bo si Olorun daada Allahu akbar mo wa ki alifa gbogbo oke ogun Allahu kafi ere o se pohun ge ninu ile salati o nge la siri salati ayakum Allah gbogbo to ba toka ti ile salati lo wi be Allahu ya kafi Allahu ya kafi kasaditu kafi wajabitu kafi likulli kafi kafatin la kafi ayakum Allah wajaditu kafi baba wasaditu kafi baba likulli kafi baba wajaditu kafi wajaditu kafi Allahu kafi Allah ya kafi ni oke oni ni gboho ayakum Allah to fo na si bile ibai mo lo se ji moto re ni wo si do ni afa lodun tutun lo je wa lo wajaditu kafi wasaditu kafi Allahu kafi ni jebe likulli kafi ya kafi Allahu kafi en Olorun ba nbe laare ko ba nki bo si Olorun daada Allahu akbar. Aba to fi si be ten si nji se na pelu oto. Agbada si mo lowo ni mo ba yin. Amen. E do ba sa mi daada yo ri be fun na. Amen. Amen ya Allah. O wa ti alifa agboho. Kamakum Allah. Ashay. Abdul Rahman. Ayakum Allah. Ka pe an nabi kirun leyin enikan. Ka nabi wa fi irun ti e ko se imam kan. Kori be afi leyin Abdurrahman ibn Auf. Ibadurrahman. O seun baba. Alladhi la yashuna ala yaridi yahuna. Baba. Wa idha khataba umul jahiluna qalu. Salama. Arrahman wa allama al-Qur'ani. Arrahman wa allama al-Qur'ani. Arrahman allama alquran ele nyebe edaku baye ba fe mo ba fe rodo olohun o abi koko ko yin eyoko bismillahirrahmanirrahim bismillahirrahmanirrahim ele ko joko eni ma pada si ku amin egba wa lare jo koko ko ho o ma pa wa Akramakum Allah. Mo wa ti imamu gboro. Akramakum Allah. Be yo ba pojo osun ko ni je imamu fun gbogbo ilu gboro. To. Ati ke yo ni te yan bi je imamu lowo. Akramakum Allah. Awon ti won si pojo osun wa daada ta si ri si gbe to wu o. Awon hamawi ni. Akramakum Allah. Ahmadu Sheikhu Amawi. Ahmadu Sheikhu Amawi. Wọ́n se ń tọ́jọ́ mi lójú ń jọ́ ọmọlọ́gbọ̀n o. Ẹ̀kọ́ wọ́n. Kò rí kòkò sẹlẹ̀ rí ká ṣe pé níjọ́ kejì wòlíì mọ̀lúdì ni ń sì wà nínú tírọ́fù. Ọwọ́ dàárọ̀ tí ń lọ mọ̀lúdì. Bàbá wa ìbáwọ̀ gbogbo ọ̀gbọ̀rọ̀ wọ́n sì gbé mọ́tò tẹ̀lé mi jẹ́ ajọjọ dé mọ̀lúdì náà ni. Ẹ̀kọ́ wọ́n. Alùpàríkọ̀ ọlá èmi náà mọ̀ wá gbọ̀rọ̀. Ule wera wa nini ebe fila feni je bara ko babu aya lara yi dako dako to daju me lara yin boki gogo yin mo wa ti gogo yin alaga oro meji ni wo fi ran mi le salati
Akarama fun Olorun. Alifa gogo tin jele Yoruba. Ati pot no fo. Alifa Sheikh Indasalati. E to wa bi ra bi njo da se mo lu di koja. Ati gogo nto sele lawuye wuye. Ayogo Olorun. Ninu awa kadiria ni gbe ti ya yin. Ego gbadu se yo fun eyin baba wa gogo imamu. Atawon loye won ma gbo lo ti ni le salati nu ni. Alifa le po ni lu kan. Alifa o le je beta. O le je merin. O le je mefa. O le ju be lo. Yo wa ni oga. Quand je go, on y a dit, on y a gogo, on y a nié. Comment ma pesa bere? Aya komolo. Alifa, da pata pata nié nié. Ni beti ya yi. On a ni alifa zunu remi. Zunu remi, zunu remi. Papa, mama, kanonu yi. Zunu remi. Agunta solo. Zulu rain, my bonita goes on for the Babadale. Zulu rain, my man won't go fast. I let it be. If the moon was a latitude, what was a latitude? Zulu rain, be no real soul in life. I see a country to fun baba to gbowo lowo re baba mi le gbagba won se idi ma kupo won wa rira won won je nkankan won ni tiju ayoko mo ma tun wa nbe ayoko mo won tun wa jo mo nilu jabari ti ojo ye yo de sa amado sunu Hey!
Allah,
Ayogunlo. Alobi tu ho ba ro mi tu wo fi mu agbe kan ga fun won. Dun
master come. Awe yan ti o ti lo maka, alo ya wa lo. No master come. Awa na gogo wo te ko so wo. Du asita ba mu, tata la zalu alayhi mul malaika. E do gbe ni Olorun ba bere re ko ba ki bo se Olorun re. Allahu wa la tazanu. Aya gbono ira condition imbebe dumaza gbono fridge imbebe dumaza gbono o je tu o le je te loduka imbenu store dumaza gbono awon shipping awon ta madam awon ta tolotolo ate yiti odamu ate yito damu ati shawama aya gbono imbenu tata nazal alayhi ibul malaika alla takhafu ala tazanu
Yawo ti le pe gbogbo awe yan. Do sta komo. O ti ma poko won gbowo lori. Ti o si ma poko re won gba sise. Do sta komo. O ti yawo, o ti gbomi kana, gbogbo na gbogbo na. Do sta komo. Opo wa deri kodo, won wa ti di ma tan. Eya komo lo. E won ti Olorun loki to Olorun ogodo gbo. Eya komo lo. Won de ya Arham Arahim ya. Ya Arham Arahim na ya Arham Arahim. أيكم وأنت الذي كيدت نبي لدائف الإنسان أيكم الله وكيف البراه أنت أيكم الله وأنت المهيت بلا كيوان أيكم الله أنت كيف بلا كيفية أيكم الله وأنت في كل عين بلا عينية فلان مالك الملك أيك العين بلا عينية تؤتي لملك من تشاء وكيف لكيف بلا كيفية وتنزل لملك ممن تشاء وتنزل من ملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير تولج الليل في النهار وتخرج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وتعز من تشاء Malaika wa so fun pa wa awa l'Olorun toko re nba sowo ayokomo lo asiko je bi teyan ba sowo ti padanu ayokomo lo bi pe ko ko pa nsali ko ko gbogbo jire ya won ba ti bo si owo wa ba mu bi meta loja ogun eyan lo ba ru owo wale Allah takhafu la tazanu eni to je pe ba ko ba de yo ma loju oko ti yo ni laarin meli kan Allah takhafu o ti wa le wa gbogbo ki re boko ti yo nba la o Allah takhafu aremu Allah takhafu ainde wala tazanu e si ba ti bo se olo Allah takhafu la tazanu ayo ko tu wa je bi ko mo tin sele Allah nin kimi boya n to foka si ni pen tin be le ni yi Allahu akbar tabade nba nu ologun mu eh o se wahala fun bo kerama ko lo okore ba ro fi kale fun yawo re ko si bi ti o ninu ogun lara re aya ko lo ko bi abara so ti o fi du yo si ma fe nu re nu don is that a come o ni de se nu le ni abako ma fun yawo ni 40 ogun oba ba bo le lara re yo tun fi kun ni don must come yawo ma so pe ma wo le ma wo ra ologun re to nsin o ti yoju Tatana zalu alayhi wal malaika. Owo to be kale ni. Allah takhafu. Meta ni mo mu me gbogbo ba si. Ogun eyan lo ru de. Wala tazanu. Oku tun be le ale na ta lodun kan. Wa bushiru bil jannati. Kuntu tu'alu. Ala ti ni bele ri re je nso kale. Olorun ba ni laarin iseju kan. Ki ye pe na ma tun ma di dari. Allah takhafu. Wala tazanu. Se usalati ma se Adua ti baba se usalati ma se
I don't know.